Àwọn onídàájọ́ orí 13 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 25. Àwọn ọmọ Ísírẹ́lì sì tún ṣe èyí tí í ṣe búburú lé ojú Olúwa. Olúwa sì fi wọ́n lé àwọn Fílístínì lé ọwọ́ ní 40 ọdún. Ọkùnrin kan ará Sórà sì wà tí í ṣe ìdílé Dánì, orúkọ rẹ̀ sì ni Manoa. Obìnrin rẹ̀ sì yàgàn kò sì bímọ. Áńgẹ́lì Olúwa sì farahàn obìnrin náà, ó sì wí fún un pé, ṣàkíyèsí, ìwọ yàgàn, ìwọ kò sì bímọ, ṣùgbọ́n ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan. Ǹjẹ́ nítorí náà kíyèsára, èmi bẹ̀ ọ́, má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, má sì ṣe jẹ ohun àìmọ́ kan. Nítorí kíyèsí, ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan, kí abẹ kí ó má ṣe kàn án lórí, nítorí Násírì Ọlọ́run lé ọmọ náà ó jẹ́ láti inú wá. Òun ó bẹ̀rẹ̀ sí gba Ísírẹ́lì lé ọwọ́ àwọn Fílístínì. Nígbà náà obìnrin náà wá, ó sì rò fún ọkọ rẹ̀ wípé, ènìyàn Ọlọ́run kan wá sọ́dọ̀ mi, ìrì rẹ̀ sì dàbí ìrì áńgẹ́lì Ọlọ́run. Ó ní ẹrù gidigidi, ṣùgbọ́n èmi kò bi léèrè ibi tí ó ti wá, bẹ́ẹ̀ ni òun kò sì sọ orúkọ rẹ̀ fún mi. Ṣùgbọ́n òun sọ fún mi pé, kíyèsí, ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan. Nítorí náà má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, bẹ́ẹ̀ ni kí o má ṣe jẹ ohun àìmọ́ kan, nítorí Násírì Ọlọ́run lé ọmọ náà yóò jẹ́ láti inú wá títí di ọjọ́ ikú rẹ̀. Nígbà náà ni Manoa bẹ Olúwa, ó sì wí pé, Olúwa, èmi bẹ̀ ọ́, jẹ́ kí ènìyàn Ọlọ́run tí ìwọ rán tún tọ̀ mí wá, kí ó lè kọ́ wa ní ohun tí àwa ó ṣe sí ọmọ náà tí a ó bí. Ọlọ́run sì gbọ́ ohùn Manoa. Áńgẹ́lì Ọlọ́run náà sì tún tọ̀ obìnrin náà wá bí òun ti jókòó nínú oko, ṣùgbọ́n Manoa ọkọ rẹ̀ kò sí níbẹ̀ pẹ̀lú rẹ̀. Obìnrin náà sì yára kánkán, ó sì súré, ó sì sọ fún ọkọ rẹ̀, ó sì wí fún un pé, kíyèsí, ọkùnrin tí ó tọ̀ mí wá ní ìjèlò farahàn mí. Manoa sì dìde, ó sì tẹ̀lé aya rẹ̀, ó sì wá sọ́dọ̀ ọkùnrin náà, ó sì bí pé, ìwọ lé ọkùnrin náà tí ó bá obìnrin náà sọ̀rọ̀? Òun sì wí pé, èmi ni. Manoa sì wí pé, ǹjẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó ṣẹ, ìwà ọmọ náà yóò ti jẹ́, iṣẹ́ rẹ̀ yóò ti jẹ́. Áńgẹ́lì Ọlọ́run sì wí fún Manoa pé, ní gbogbo èyí tí mo sọ fún obìnrin náà ni kí ó kíyèsí, kí ó má ṣe jẹ ohun kan tí ó ti inú àjàrà wá, kí ó má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, bẹ́ẹ̀ ni kò gbọdọ̀ jẹ ohun àìmọ́ kan. Gbogbo èyí tí mo pa láṣẹ fún un ni kí ó kíyèsí. Manoa sì wí fún áńgẹ́lì Olúwa náà pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí àwa kí ó dá ọ dúró títí àwa ó sì fi pèsè ọmọ ewúrẹ́ kan fún ọ. Áńgẹ́lì Olúwa náà sì wí fún Manoa pé, bí ìwọ tilẹ̀ dá mi dúró, èmi kì yóò jẹ nínú àkàrà rẹ, bí ìwọ ò bá sì rú ẹbọ sísun kan, Olúwa ni kí ìwọ kí ó rú sí, nítorí Manoa kò mọ̀ pé áńgẹ́lì Olúwa ní í ṣe. Manoa sì wí fún áńgẹ́lì Olúwa náà pé, orúkọ rẹ, nítorí nígbà tí ọ̀rọ̀ rẹ bá ṣẹ, kí àwa kí ó lè bọlá fún ọ. Áńgẹ́lì Olúwa náà sì wí fún un pé, èéṣe tí ìwọ fi ń béèrè orúkọ mi? Kíyèsí, ìyanu ni. Manoa sì mú ọmọ ewúrẹ́ kan pẹ̀lú ẹbọ ohun jíjẹ, ó sì rú lórí àpáta kan sí Olúwa. Áńgẹ́lì náà sì ṣe ohun ìyanu, Manoa àti obìnrin rẹ̀ sì ń wò ó. Ó sì ṣe tí ọwọ́ iná náà ń lọ sókè ọ̀run láti ibi pẹpẹ náà wá. Áńgẹ́lì Olúwa náà sì gòkè nínú ọ̀wọ́ iná tí ó ti ibi pẹpẹ jáde wá. Manoa àti aya rẹ̀ sì ń wò ó, wọ́n sì dojú bolẹ̀. Ṣùgbọ́n áńgẹ́lì Olúwa náà kò sì tún farahàn fún Manoa tàbí aya rẹ̀ mọ́. Nígbà náà ni Manoa tó wá mọ̀ pé áńgẹ́lì Olúwa ní í ṣe. Manoa sì wí fún aya rẹ̀ pé, kíkú li àwa ó kú yìí, nítorí tí àwa ti rí Ọlọ́run. Aya rẹ̀ sì wí fún un pé, ìbá ṣe pé ó wu Olúwa láti pa wá, òun kì bá ti gba ẹbọ sísun àti ẹbọ ohun jíjẹ lé ọwọ́ wa, bẹ́ẹ̀ ni òun kì bá ti fi gbogbo nǹkan wọ̀nyí hàn wá, bẹ́ẹ̀ ni òun kì bá ti sọ̀rọ̀ irú nǹkan wọ̀nyí fún wa ní àkókò yìí. Obìnrin náà sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Sámsónì. Ọmọ náà sì dàgbà, Olúwa sì bùkún un. Ẹ̀mí Olúwa sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú rẹ̀ ní Mahanedani, ní agbede méjì Sora àti Estaolu.